place it back. Ori to yi ona ni ati ma mu awon olorin elere itage onijo awon aderin posonu lokan ojokan wa fun igbadun yin atutide gege bi se wa losan tuni e wa nkan fidile nitori pe kini atun ti ni entertainer kan ni ahin kini oruko entertainer mi irorin wo ni entertainer yi lo nko nbo lati bi ile iwe wo se lo lo gbogbo awon nkan bayi o na ni a ma jaladun lori eto wa lojo tuni. Please stay tuned and let's enjoy more music. Dele mi Thomas Perede, aloyin lohun perede. Dele mi Thomas Perede, aloyin lohun perede. Dele mi Thomas Perede, aloyin lohun perede. O bere ni yejo. Dele mi Thomas Perede, aloyin lohun perede. Dele mi Thomas Perede, aloyin lohun perede. Dele mi Thomas Perede, aloyin lohun perede. Irawo wuro lomo. Dele mi Thomas, ani mo fe pede. Oho! Dele mi Thomas, ani mo fe pede. Dele mi Thomas, ani mo fe pede o. Ode ko loko ma le roko, ode ko lona ma le yena. Ode ko loko ma le roko, ode ko lona ma le yena. Ode ko loko ma le roko. Ode kolo na ma le yena o. Mo bere yo. Mo gborin de. Mo gbere de. Mo gborin de. Mo gbere de. Ire orun so kale. Sori emi dele Thomas. Oluwa lo fi se ran mi. Lati bere. Mo ti mo pe God exists. Se Oluwa. O wa titi aye. Arugo ojo. Anything baby giga ni mimo mimo loruko re. Hallelujah. God exists. Oba nla eyin ni Jehovah Shama, eyin ni Jehovah Rafa, eyin ni Jehovah Shalom. God exists. Dele mi Thomas Perede, aloyin lohun perede. Dele mi Thomas Perede, aloyin lohun perede. Dele mi Thomas Perede. Dele sere foba, o tu sere fun joye o. Mo sere foba, mo tu sere fun joye. Mo yato. Mo sere pagba, mo tu sere fomode. Mo sere fokorin, mo tu sere fobere. Dele mi Thomas, ani mo perede. Dele mi Thomas perede, aloyin lohun perede. Dele mi Thomas perede. Aloyin lohun perede, dele mi Thomas perede, aloyin lohun perede. Kabiyesi re Oluwa. Omeda. Oye jojo. Oye bere, oya ke so dijo. Oba to bi mo le sasa bora. Welcome back. This is Entertainer Show. On this program today, we have an entertainer, like you said. His name is Oladele Thomas Olashupo. Oladele Thomas Olashupo was born on the 14th of September 1970. Into the family of late Olasunkanmi Adisa,
and late prophetess Agnes Abisoye Thomas Olashupo in Ibadan. He went to Salvation Army Primary School, Oje Igosun, and later proceeded to Ikolaba Grammar School, GRA, and Mount Olifert Grammar School, Bodija Ibadan. For higher education, he went to Federal College of Education Special, Oyo, to study music and SMR. He started teaching career about 14 years ago, and he established his own band, which he called God Exist Band International, 16 years ago with one-man band. He is the member of P-Man and also the present PRO of AJUM, which is Association of Juju Musicians in Ibadan Chapter. Oladele Thomas Olashupo is happily married to Mrs. Jacinta Kikelomo Thomas, and the marriage is blessed with beautiful children. Unfi towo towo ki alejo wa kabo sori eto mo ki awon ara le o olokunrin lobirin lomode lagba ati ojulumo atawon re mi eku le o gbogbo yin ni mo ki o gbogbo le nko adupe lo Olorun. And if I may know, how was the weekend? Well, we thank God. I give God the glory. How many shows? Where? Oh, you didn't go for any shows? No man. Friday, Saturday. Kosoro. Yeah. You said then you have a check-up? Yeah, it's work. Can you share it? Shows. Atolorin yo, atolorin yo, itage yo. Show must go on. Yes. We'll see your joy is in me, Koko. We'll see your joy. Dirty. About for real, sugar finally. Then. Have you been there? Pardon, is in you. So, how was your last show? We thank God. It was very beautiful. Why do you venture into music? Well, when my mother was alive then, when I was in the womb, my mother told me that. Anywhere you go, maybe party, I used to disturb her inside the womb. How? When you used I to sing? No. Dancing, singing, clapping inside the womb. Anywhere, you know, when you attend any party. So after that, when I was born then, my mother now bought a small drum, talking drum. Okay. Yell for me. But that time was around 2 years then. So I started beating the drum. Later. Pelu iya ilu yen. Ben. Bi omodun mele pe rain bayi na. Omodun meji. Da omodun meji. Ben. O ti le gbelu korun to lu. Mo wa gbe fun mi ni, ma I used to play with it. Okay. Mo gbo. Igbati mo wa ndagba de ilu yen mo ma nlu. Ma nlu. So later, in the church, I joined the choir, then Methodist Church, then Bodija. So I basically love from choir practice, started the music. Then during that period, there was a band then in the church. We called the band Tattoo Divine Beats. Tattoo Divine Beats. Our man wrote that band in Chile. So I used to play shekere with them. After that, mo graduate sori agogo. And I play agogo for them. But why I mo graduate from that one to shekere, drum set. Sori agogo. To drum set, conga then. So later, when the band then, our man wrote that le, our kore man. Tattoo divine beat. So but why mo se ran ti won dada Taiwo Motunde Opeyemi Awe Ademola Akiniyi Tubo Osun Akisunle then Tayo Brother Tayo Emi ro pe ma te daruko yin se kan No they are the band leaders so awa emi bi kon ba won she share, you know, my band won lo show, you know, mon train la ben one then.
So, but ìgbà tó wáyá àwọn báńdì yẹn wọ́n wá split oníkálukú gbọ̀nà tẹ̀ lọ oníkálukú dá tiẹ̀ lẹ̀ iná later wọ́n kọ̀ pé bo ní kí n sá sínú ogun wọn bẹ̀ because within the church premises náà ni báńdì yẹn wà so I have to later mo join supreme they call that one supreme àwọn bíi àwọn mẹ́rin lára lára márùn ló dá iyẹn sílẹ̀ so later I now join Taiwo Motunde àwọn dá wà nígbà so I now started playing with Taiwo Motunde where our mama on the show so I can say pé true wọn ni mo fi mọ most of the music because nígbà yẹn when we taba ti lọ sí show ìgbà yẹn má bá wọn play kiri náà ni later ọjọ́ kan bóyá backups wọn ò wá wá so wọn á ní ó yẹ kí wọn náà lè gbérin járe because he used to encourage us then pé kò sí nǹkan tẹ́nìkan ò lè ṣe because mi ní voice mo kàn máa ń play instruments lásán tèmi so wa gradually I started going away with Mr. Taiwo Motunde so ìgbà yẹn náà àwọn máa ń play one man band bi backups méjì gangan kankan bẹ́yẹn so that very day mo ṣe bẹ̀rẹ̀ sí gbérin yẹn so tí n bá ti à ń kọ wọ́n máa ń pè wọn kan ní flat tí wọ́n bá ti ń kọrin wọ́n bá ti pé ọpẹ́ yẹ o bàbá wọ́n bá ti gbé orin yẹn báyìí èmi á kàn flat ni màá ti kúrò ní key tí wọ́n ti yà so tá a bá ti ń pè lọ bóyá àwọn èèyàn ń jó patí mr taiwo motunde á kàn fẹsẹ̀ fi báyìí má fẹsẹ̀ gbá mi ọ̀kan tiẹ̀ sáré kan yẹn kò gan pé yà àwọn àdẹ̀ tó yẹ kò sẹ́ni tó dẹ̀ máa mọ̀ ní flat yẹn okay we don sọ ni wípé nípa ẹ̀kọ́ yìí flat yẹn so I have to back to the key the right key so at the end of the day I discover that pé mi náà I can back up. Like you said, you started in the church. Yeah. Why did you choose to sing juju? Well, because I love gospel. Because I love juju music. I love gbati mo ti wa kekere mo ti ma n gbo orin King Sunny Ade na. Ma n like orin won so I love to play juju music. Mo ti fẹ bẹrẹ nítorí bóyá ti ṣọọṣì gan le ti ń kọ juju. Well, we play gospel music at the church. But now that yan ma n blend wọn pe kan ni blend. We blend juju with gospel. We blend our life with gospel. You know, àmọ́ àmọ́ ọba ṣe ń blend. So méjèèjì yẹn ẹ̀pà méjèèjì pọ̀ ló bá di àti ti church. Àti ti church àti gbogbo ìmọ̀ra àwọn aṣáà papọ̀. Ló bá di juju. Mo ti bèrè wípé kí ló dé tó ṣe jẹ́ juju ẹ̀dẹ̀ sọ fún mi pé torí àwọn orin tẹ máa ń gbọ́ láti kékeré. Like I know that it is only juju that you sing. Yeah, I sing you call gospel. Your own no. I you call your own juju hip hop. Juju is it one thing is it when you call me outside to play, I play secular music. But juju is a major is the major something of my song. I can say it's a major yeah. But when we now go to party, it depends on how the party be. All right. We play circular what they want. Yeah, what they want. We give them what we, because we call ourselves entertainer. Yes. Supposed to entertain them, you know, they enjoy our music, you know. So we what they play. Want that yeah, you give yeah, them. We okay. Play circular. So how come juju hip hop? No, when I discovered that this all these small boys nowadays that you know they are now they listen to hip hop again. And I said, I cannot introduce my own juju to blend with hip hop. Okay. So I now went to the studio, I released the album, Juju Hip Hop. Not only hip hop, Juju Hip Hop. Yeah. That's wonderful. Can you please entertain us with that? Oh, yeah, oh, the late almost to today. Oh, de oh, Juju Hip Hop, la tongue, de, de le me Thomas, berry de, alo in lo, yeah. Yeah. You say, yeah. Oh, yeah, oh, the late today. Oh, oh, juju hip hop, Latin, baby. The late Thomas, Berede. I know you know, Berede.
ya fi oko le se ya ya ni abi ha nje se mo jante e ya ya you tried ya ya ni ngba mo to ti gbo ya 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 tabanikaka le ni leje o tun gba wo gan te ti be ranking I started my own band now 16 years ago after I left the Taiwan Mountain this band. Okay. You see, one thing I didn't tomorrow in the NFP, more pay, cosibiti, along OTC, by a joke, quenzing, along one studio, all office, all and everywhere, along one in Badon, all in Nigeria, all in Africa, all in Kakiri, where we are lying. Into big God existing. Okay. Ka to di pe a to ma babo. Mo tun ni pe ka tun fese radio de abi ko da be. Yeah, oda. Let's entertain ourselves. Music has come back to stay, yeah. FC Juju is there. Sorry, go back to Troy, but to reform it there. Juju, we never there. We got the fans and the flows, we are fully loaded. FC Juju is there. Oladele Thomas Olashopo. What was your parent reaction when you started your music career fully? In fact, they were so happy because my father was a choir then. My mother too came from my own family. Ayon? Yeah, in Lanlate, you know, came from my own family. Barapasai. Okay. Even presently, my sister, she's a choir mistress. My younger brothers, all of them are singing. They have their own band too. At the Dilian, yes. And to Batte, in Lulu, and we showed the Dodon Cocorin. Yeah. So we motivated being in Cotton, we are Molato Modumiji.
to wa wo pe to eh elomi ara to yi orisirisi won ni lo nomara even during my gba ti mo se gbe yawo present ya mi tun ra ni ilu ilu to rin pe kini won wa lati idile onilo ta n pe ni ayan nile yoruba baba na tun wa je eni ti n korin to ti ge for by you mejeji ti dabo ti di kini awon mejeji gan te ye ki won ki won fowa so wo po ko lohun o ba mi tele fun won ki won ye kan gan korin ki won to lo ngba ṣùgbọ́n tí ìyá ò lè ṣe tí bàbá ò lè ṣe àti dúpẹ́ lọ́wọ́ náà ẹ̀yìn ti ń ṣe ní èmi. Apart from singing, how do you enjoy your off stage? What do you do at your leisure time? I teach. You teach what? I teach music. Because, you know, I went to NC. So anytime I'm off stage, I go to school. I have so many schools that I take them music. You know, I have locked to 4-3 schools. So then weekend, I go for my shows. You said, aside from singing, being in the studio, what you love doing most is to teach in the class. Mm-hmm. You still come back to that. You will teach you before you leave no problem. Today. Mm. You are a born teacher. You still train as a teacher because going to Federal College of Education still makes you a teacher. You teach me music before. Don't worry. What is music? Can I ask you that? What is music? Music is the arrangement of agreeable sound for pleasant hearing. Is it only for pleasant hearing? What of bad sound? Is it not music? Any bad sound is not music. Is what? It's noise. There is difference between music and noise. Okay. Pleasant sounds. This is music. Can you hear? That's music. When you drag a chair or table, that's noise. Okay. When you go to market, you hear noise, you won't be able to listen to the noise. You do like this. But if it is music. What if I'm singing now and I say, that is music. That's music. Yes. But I'm screaming. Yeah, it's music. I'm talking to somebody, a professional to the core. He's telling me what music is. That is music. Say that. That is music. Okay. Yeah. Can you do that again? I'm making music. Okay. That's music. Hmm. Yeah, indeed. When you drag this chair now, okay. It's noise. That's noise. It's not music. Yeah, it's not music. Okay. So you can use your leg To make music. Okay. With when your hand, with your leg. Mouth, mm-hmm. Like this. You are making music. Music. All right. Like you already said that you're off stage, you're normally be in class teaching. Yeah. So let's see what Dele Somos enjoying the best during his off stage. Music is the arrangement of agreeable sounds for pleasant hearing. Music is the arrangement of agreeable sounds for pleasant hearing. Music is more for everybody. Pleasant is the arrangement of agreeable sounds for pleasant hearing. If you are talking about music, it's the arrangement of agreeable sound. What? Pleasant hearing. If you clap like this, it's what? It's music. If you do like this, do like that. It's what? Music. It's music. Now, if you now do like this, it's what? Is music, okay? Any agreeable sounds for pleasant hearing.
is music. Now, we have two types of music. How many types of music do we have? How many types of music do we have? One. Secular music and sacred music. Now, sacred music, if you are talking about sacred music, you are talking about music we use for worship. Okay? Music we use for worship. When you are talking about secular music, you are talking about entertainment music. We have how many types of music? Two types of music. We have two types. Types of music. One is sacred music. Sacred God. Music. Two. Secular music. Secular. Music. If you are in your church or you are in a mosque, you use sacred music. You use sacred music to worship your God. Okay? If you are talking about secular music, when you are at a party, birthday party, wedding ceremony, housewarming, newborn baby party, no, now you use secular music. Now, everybody, let me ask you now, what is music? Music is the arrangement of a little sound for pleasant hearing. Now, you, I want you to tell me what is music now. Music is what? Is the music is the arrangement of a little sound for pleasant hearing. Clap for high praise. Now, I asked you, I told you that we have two types of music. Who can tell me the types of music we have? You. Sacred music and secular music, clap for us. Now, if you are in the church, you use your sacred music to worship God, you know? Who can give me one of the worship songs you use to sing to the church? You. You are worthy. What's the song? Tell me. Another song. You. Ba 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 ba. Esheo ba ba. Esheo ba ba. Now you know the reason why you choose to be a teacher. Well, number one, I was trained as a teacher. I studied music in the school. And secondly, I love to be in the midst of the children. You know, I love the children, teaching them music. You know, when I'm with them, I'm always happy. You are come back. Still on your program, the Entertainer Show, coming to you from BCS TV. Don't forget, before that, classroom teaching of our guest, Dele Thomas, is in the studio to entertain us on the program. How many records have you produced to your credit? Just two. Just two? The first one is God Exists. Juju Hip Hop. Okay. Out of these two, which one do you know that this is the one that brought me into the limelight? Everybody knows. Dele mi Thomas Berede, Aloyin lo Berede. Dele mi Thomas Berede, Aloyin lo Berede. That's it.
Is that all? Dele sere foba o tun sere fun joye o sere fun wa mi ni I want you to olorun oba mani emi na ko olorun oba mani god exists baba tin sola olupese ni oba to ran mi olupese ni oba to ran e god exists mo tun ti de ota ile e lo dake je te ba se ra yin e ma se ra yin okay ke yan je ti god exists ti won ni bi se zin ko ka te business te ba wa wa te o ba ri wa bi ele mu kan fe ko fun won fun business special song ni mo se n ko fun won mo se fe orin e mo se ronsin te ba wa wa te o ba ri wa ile akede le keke gba lo te ba wa wa te o ba ri wa business la wa yi ile ise to pa wo ni ti won ile ise to pa jumo ni ti won gereje la mba gba ni ti won ojo ma ni ti o he abo wa mare ho kaabo oloyin momo abo wa mare ho kaabo oloyin momo abo mi mare ho kaabo ipolowo oja to fe se o kaabo this is where they on top ojo yes kaabo oloyin momo abo mi mare kaabo oloyin momo oda be ni ke ka ma da ke mo BCS way day on top ah ni lole lai lai abi be ko be ni lagba nti e mo bi nti fi korin mi kan te fun mi kan BCS way day on the top oh ah ni lole lai lai that's your love like you rightly said that you trained under somebody aside from this tattoo divine beats that you come in contact with in your church. Who is this person that you trained under? Taiwo Omotunde and it's the Tana Beach. Taiwo Omotunde. All right. Then who were your contemporaries at that time when you were with him? Okay. Femi Amowo. People used to call him Labule. Labule, okay. Yeah, he's one of the best musicians in Oyo State now. Labule, they that's call the two Labule. Of you. Then we have Shola Amowo. We have about four or five then, but Femi Amowo, we are, you know, still singing up to now. Up to now, okay. And you trained under Taiwo Omotunde at that time. Let's have a break here and hear what his boss has to say about him. With us then playing the checker, agogo and stuff like that. Started with the percussion. He rose through the ranks, developed into the conga player, the most serious percussion. Then when I studied, what he studied, and then he's now a big man. He started with us. This was between 1987 and 1992. A very hard working musician. He had always set his mind on, he was young at the time, he was serious enough. I know Derek Thomas is an accomplished musician now. He's married, he's a honest family. He's amenable to fortunes, you know. In those days, he stood out in the band also as someone you could correct later. You know, there are some people you couldn't direct anyhow, but Dele is humble and he has a very likable personality. Well, if you are doing something and you're getting results, you should continue to do that thing. So he has been hardworking and upright and been working very hard on his music. You should go ahead and do that. He should continue to create his own songs and to write his own songs and to produce his own songs, so that at no distant future his style will crystallize and then we'll get to places. He must not slow down. There's a way success makes you slow down. But if he can continue to work as he's working or even harder,
maintain his style and well, variations okay. Like he's trying to go into pop now, hip hop, and it's good, you know. But that cannot drag him away from Juju. That's our music here, you know. Because whatever goes up will come down. We are contemporaries in music. He's a complete gentleman, and I think I want to believe he has a charismatic qualities too. Well, I've known David Thomas now for about 10 years, and I must say that his achievements over the last 10 years has been very, very impressive. I knew the beginning. I knew how he started from the humble beginning, and I have taken my time to observe the young man, and I know that he's going places, all things being equal. Welcome back. Still with Mr. Oladele Thomas. What was your memorable day in the entertainment industry? Well, the day I went to a party that they sprayed more than Naira. They spray what? They spray more than Naira. They spray money. Money. Even apart from Naira. I cannot forget. Apart from Naira, what other things did they spend on you? Pounds, dollars. And you fainted. In fact, tell your body a woo and your man she only call me. So and when you tell your body a woo and your man she only call me. Or do I want you back be? Nobody tells you better when you call you, your donor. Oh, yeah, no. Oh, one no, yeah. One no to je pe mo ri wo bayi mo nse orin ko ni eh Olorun abe te daku gan pe en te ro mi le lori gan. In fact mo nla ti bo so ngba to ya be he be ah di lele o le re o da be so mi o le ba gbe join lai lai aye o je ojo ma ni gbagbe pe so njo wo lo ni pade laye ngbo tin korin yi wa je ojo na be to ina mo pojo kan bo ta nu mo so pe to njo mo ni gbagbe oni ojo yi je ti e ba fe darapo pelu wa lori eto entertainer alejo wa o na ni Dele Thomas ti gbogbo eyan tun pe ni God exists aloyin lohun aloyin lohun aloyin lohun emi na ti ri be number ti e fi pe sori eto o na ni 02-2001-427 lenkan si 02-2001-427 ati 08138680844 ti e ba nwoju iworan yin o na ni won te sibe e na nkan yen Dele Thomas awon na ni an gba lalejo lori eto the entertainer me ngba tan reti ki pe wole hello e ka so o rebete won se tun ma pe wa hey olorin ti won ba wa nawo fun ko awon kan wa ti mi te ti pe ati lo sode te pe olorin te ron godo nawo mo lori de bi pe kini ko si bi ton le nawo si lara mi gbo ara mi na le nawo si pelu ofin ti joba se be ni gbo ara mi atori o si bi ton le nawo si lara mi e ba ti n korin bayi o e ti do wa ara yin le pe to o wa lenu ise ni so hello nigbati asin re ti hello e ka so je fe so fun olorin wa o hello joba e ma mo fe to isawe we dakun erin ti eleni erin iyi ko soro ko soro bi mo se so fun wa ngba ti a so fun mi pe ko si bi ti won le nawo si lara yin pelu ofin ti joba ti pe ka ye nawo e awon eyan si nna na eh won na na en ti ba nawo ko olorin olorin yo hello e ka so lati to ti na lo jo an gbadun yin ki le fe so fun wa ki loruko yin to le ni lati o ti lo ki le fe so fun lori won orisun ba ri ti ni ẹ ṣe àwọn gbọ́yìn
Bí a ṣe ń sọ lọ pé ọjọ́ mánigbàgbé ẹ ti sọ ó wá ló dàbí ẹni wípé bí ìpèníjà nígbà tí ẹ ti bẹ̀rẹ̀ orin ká lè pè ní challenges. Hello, ẹ kásán, orúkọ yín àti ibi tí ń pè wá. À ń gbọ́ yín, kí lẹ fẹ́ sọ? Ẹ ṣe gan o, Ọlọ́wa nífẹ̀ẹ́ yín náà, a dúpẹ́ o. Ẹ ṣe gan o, ẹ kú gbádùn o, ẹ ṣe o, a dúpẹ́. Wọ́n ti ń gan o, mo sọ pé àwọn èwo ló dàbí ìpèníjà nígbà tí ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin yìí. Ìgbà tí mi níriṣẹ́. Ìdáwó mi. Ní o ti tó bi ọdún mélòó kan sẹ́yìn báyìí. Ṣùgbọ́n ní ìsìn kọ́. Ọlọ́run ti ṣe yà. Nígbà náà. Nígbà yẹn ẹni ẹ pè mí sí pàtí kí n wá kọrin. Mo bá dé ibi tá a ti máa ń ya. Hello. Ibi tá a ti máa ń ya piano tá a máa ń lò. Ẹni tí mo fẹ́ ya piano lọ́wọ́ ẹ̀ là bàbá ń lé. Onírinṣẹ́ náà, ó ní wọn kó irinṣẹ́ bọ̀ pá nǹkan lọ lò fún 9. Hello. Hello, ẹ kásán. Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè wá. Láti bo. Ẹlá ma. Hello, ẹ kásán. Ẹ ṣe gan o. Ẹ ṣe mọ́ mi sàlám. Àmì. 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 Àmì o. Àmì o. Ẹ ṣe gan o. Àdúpẹ́ o. Ẹ máa sọ. Mo wá ní nígbà tí a wá dé ibi tá a ti fẹ́ lọ gba irinṣẹ́, àbábá ẹni tá a fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀. Kò dẹ̀ sí nǹkan tá a fẹ́ sọ fún ẹni tá a fẹ́ ṣeré fún. Hello, ẹ kásán. Yẹ̀sà, orúkọ yín àti ibi tí ẹ ti ń pè wá. Kí ni ìbéèrè yín sà? Ẹni tó ṣẹlẹ̀ ni pé a ṣì ń wá mákẹ́tà ni. Ní ta bá ti rí mákẹ́tà, ẹ máa ríra dáadáa. The first one yẹn náà, ó wà ń tàbọ̀ táwọn èèyàn sọ fún mi páhùn ò ríra mọ́. Ṣùgbọ́n ta bá ti kò ní pẹ́ náà, táwa àti mákẹ́tà bá ti rí mákẹ́tà. Ẹ lè èmi lè bá yín get ẹ personally nígbà yẹn ẹ máa rọ. Ẹ bá yẹ pé ẹ náà fẹ́ market wa, kò sí nǹkan tó burú ń bẹ̀ nù. Ọlọ́run agbèrè ń sókè náà. Ẹ ṣe àdúpẹ́. Ọlọ́run máa rẹ̀ níjọ. Àmì. Àmì. Ẹ ṣe gan. Adúpẹ́ sà,
bi o se n ba oro yen lo pe jo ti e fe lo so de ti o si rin se te wa n lo ewo mo wa do ba hello e kasan hello hello e kasan sir hello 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 e ti ba sori eto ki le fe so fun wa e kasan e kasan yes sir e se won a dupe sir e jo ki loruko yin ti wa ba soro sir hello hello ko yin sir I'm going to go. Magbe o e se re dita ya ko hello hello e ka so oruko yin ati bi te tin pe wa ma oruko mi ni ya je mo la ra ranto ma ibere wo le ni falejo wa ah e ma se o e se o a dupe o amen e se o ni mo ba dro bayi bi kin to sara ni o bi kin mi ti e wa mo ti eyan ti e le se mo won ni won ko rin se kan bo lati awon kan lo lu se pe awon ton pin rin se rent won le so pe awon kan lo lo overnight won na ko rin se yen bo lati abuta pe moto won ta ku sona emi de re mo fe play fun reception party kan oko yawo ti joko bu won ti joko mi ti free reception ben ijo yen mo wa omi loju ti mi ba wa ni se wa korin jona bi ah akorin ara mi o le gbagbe ijo yen se wa wa nbe ni abi e sa lo ah mo sha mi yoju soko yawo ah ba to ya ra de ra yoju si la soko to se le na ba gbowo won pada so won de gbowo won pada ati ba mo wa ti so pe olodun pere pe se irinse pe mi na I now walk towards it. So ni badan ile ni te ba bi anybody so ya ni ka dile lago mewa atago mejo oga mi gan lo fi call me a ti debe lago mejo awon to fe se inawo gan mi to ma fun mi lo pe ah e ti set je mo gba te yin ise mi a ko ti tete de ah e ti set lago te mo ni ke e ti set e mo ise ta nje nsin ko ise re ise ni ìrìnṣẹ́ ti wà orin náà ti lọ sùá orin yẹn gan mo ti fẹ́ bèrè pé ń bolẹ̀ tí abẹ́ mọ́ ara ni àwọn kan kọ́ ẹ̀yìn wà gbà lọ́wọ́ ẹ̀ẹ́ra ẹ̀bùnì ṣebóun mo jókòó lẹ́ẹ̀kan tí mo compose fún yín sìn mo lè sùn báyìí kí nǹkan kan wọ́n mọ̀ máa kọrin yẹn fún mi àwọn èèyàn sáà ni mo ń mu wá wọ́n wá wá inú ẹ̀mí mi ẹ̀mí tá à ń pè ní inspiration kò dà bẹ́ẹ̀ mo lè wà tọ́lẹ̀ tí ń gbà mí kí nǹkan wà inú ẹ̀mí orí atọ ma wa náà ni orí lórí mi san mi sọ ọlá o kí n rọnà gbégbà kí n rí bá ti ṣe nílé ayé ẹlẹ́dà mi o ṣe tèmi nílé o tọpẹ ṣé wọlé jọ ìwọlé dánsíá dánsíá dánsíá. ọlọ́run mo jó èmi náà ti jó èmi náà ti dánsíá dánsíá mo ní ká tó máa lọ pé kí ni àmọ̀ràn yín fún àwọn olórin. Àmọ̀ràn mi fáwọn olórin ni pé iṣẹ́ tá à ń ṣe nísìn kò í ṣeré mọ́ iṣẹ́ ni tí èèyàn bá ṣiṣẹ́ ẹ̀ dáadáa irú èmi nísìn tí n bá ṣiṣẹ́ mi dáadáa ibi tí mo ti lọ ṣiṣẹ́ ojú ẹsẹ̀ náà tó ti máa gbà mí fún eré mi lójú ẹsẹ̀ mbẹ́ so téèyàn bá ṣe ló máa rí gbà mo dẹ̀ ń sọ fáwọn èèyàn tó ráwọn ẹlòmíì sọ pé àwọn ò lè àwọn ọmọ ibi táwọn wá mi sí nọmba mi 08033857133 08023387571 ẹ̀lẹ́lẹ́ pàdé mi lórí facebook mi delethomasmusic@yahoo.com delegodexistmusic@yahoo.com. náà wọ́n ti gbọ́n wọ́n mọ pàdé yín kó tó di pé a máa lọ mo ní kí n tún ran bàbá wa Túndé Ajagun létí wípé kankan sí wa ọkùtóyè bàbá ni ẹ ní ẹgbẹ́ wa àwọn bàbá ẹgbẹ́ wa ní ajum kan yọjú sí olóòtú ètò entertainer
Tunde Ojedirun ton ba ti dele akede kon pe won boya ese won boyo to taya bi o to taya ngba en la mo e jo yoju si wa nbi na ni a ma wa to oko itogun si lojo to ni loruko gbogbo awon ti won pe wa sori eto adupe lowo yin o ipa oni pe yin o olorun ba tun ma bukun apo yin ati loruko gbogbo awon ti ajo mu eto wa si ojewo ran yin ni mo nkin ti next week when we shall come your way again with another entertainer I am Temi Tope Salau saying goodbye.